ọjọ́ wa káwa bá lè fi pa wá sí ọgbọ́n. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó dá pásítọ̀ Olúṣọlá Adéníyì Mẹ̀yàsí. Ìrìn àjò 50 ọdún kì í ṣe kèrèmí, àwa bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àìmọye òjò lọ́rọ̀ tílẹ̀ ti fa mú, àìmọye èjì lójà tó ti gbélé lọ, àìmọye òjò tọrọ tí ò bá dá mi inú àgbọn nù. Ṣé bọ́lọ́run ọba tó ń bẹ láyé tó ń bẹ lálákejì ló gbé ẹ̀rọ ìbà fún Jésù lókè. Ilé olówó orí Bùsáyọ̀ ọmọ Bọ́láńlé àǹtí mi dáadáa. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ kọjọ́ ó pé. A dúpẹ́ kọjọ́ ọjọ́ òní sojú rẹ̀ ayọ̀. Àwa dúpẹ́ kọjọ́ ọjọ́ òní sojú rẹ̀ àwa bọ̀ yín bàbá lógo. Ẹni ọdún bàbá láyé ẹja bá bàbá rẹ̀ dúpẹ́. Èèyàn tó bá rọ́jọ́ òní ẹja jọ fìbà fóòsà òkú. Ó ní gbogbo ẹni tí sùn kọ́ ní jí ayé, gbogbo ẹni tí jẹ kọ́ ní rẹ́yìn oúnjẹ, gbogbo ẹni tí rọlé ìwẹ̀ kọ́ ní bọ̀. Olúṣọlá Adéníyì ó kú ọdún àṣeyìí sàmọ́dún. Àtijọ́ pé sọdún èyí ká tó jọ ṣe tẹ̀mí ìtayà tọmọ lọ́lá Olúwa. Ilé ọmọ ẹlẹ́mọ kí adóòdò ó kú ọdún àṣeyìí sàmọ́dún. Bí n bá tó jẹ́rẹ̀ sàwọn ń wò tí ìjà yóò pa. Àbáwo Olúṣọlá tẹ̀ bá ń gbóhùn mi. Olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Olúwa Bùsáyọ̀ ọmọ Bọ́láńlé ló ní fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Ó ní kí n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa. Kí n tó wá mọ̀ lọ, ó yá jẹ́rìí lé àwọn bàbá rẹ̀. Ó yẹ ẹjẹ́ rẹ̀ lẹ́mọ kí ẹjẹ́ ara dòdò. Tọ̀nà zọ̀rú fàtó àjínẹnu. Ilé ọmọ asùn mẹ́gbàá ń gbèrè. Ọmọ ajímọ̀ fẹ́ gbà kú. Ẹgbẹ́ yìí náà lọ máa sùn pọnrán gẹ́gẹ́ dínà ọ̀tẹ̀. Báwo Olúṣọlá ọmọ alọ́bí òrì. Ẹgbẹ́ yìí náà máa ń kìlọ̀ ọmọ òrí àkí ẹ̀mí. Ọmọ òrí ò tani lára. Ó ní bọ́mọ òsì òṣùwọ̀n. Ẹgbẹ́ ilé ọmọ bá ní rẹ́fà fò jálẹ̀. Ẹgbẹ́ yìí lọ́mọ òjé òrọ̀ kí agbẹ̀dẹ òrọ̀ bàbà. Ọmọ àgbà kan ṣe fújà kọ́ lẹ́gbẹ́. Ọmọ ògèlè ń dé kọ́ wúndí àtẹ̀yìn tẹnu. Bàbá àwọn ọmọ lákè ètù. Ọmọ àbòkìjé so ọjẹ́ máa wòran wọn. Ọmọ ń gbóná ìbẹ́ ń gbóná. Ọmọ ń gbóná tìbọntìbọn. Ọmọ òkè òyà fẹ́kó làdà. Òrí ìlú yìí ó fẹ́kó nẹ́nu. Ẹ kú ọdún àṣeyìí sàmọ́dún. Ṣé bẹ́rù ẹ̀ yóò mọ iye ọlọ́dẹ ni. Lọ́jọ́ ọmọ kọ́kọ́ rí pásítọ̀ Olúṣọlá mo mọ̀ pé èèyàn ni mò ń rí. Abánimúlẹ̀ mọ́ dání egun ṣoṣo tí ń parí kí aká wọn mọ́ bí wọ́n gbé ń dáná ẹnu. Àyànfẹ́ ọmọ Jésù tí kì í bẹ̀rù. Jẹ́jẹ́ lọmọ mẹ̀yà lọ Adéníyì tí mo mọ̀ yìí kì í bínú. Olúṣọlá kì í bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ń gá sí ẹni ogi tí ò dáhùn. Àgbo fọwọ́ páwó ní tẹ̀yìn àdàgbà ó mu nítòsí. Kẹ́dàgbà kẹ́dògbò kẹ́ fọwọ́ páwó kẹ́ fèrègì jóbi. Iwájú lójúgun ń gbé iwájú lẹ́mọ̀ lọ. Lọ́lá Olódùmarè ẹ̀ ní kàndàmú. Ọmọ aráyé ò ní báyìí dayọ̀ méèkó. Ẹ ti sọdún èyí ní lọ́lá Olúwa ẹ ò ní fèyí ṣàṣemọ́. Ọkọ ọmọ Bọ́láńlé lórúkọ Jésù ò ní kánjú kú. Ọmọ aráyé ò ní dé yín mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. Ò ní bùrìbùrì báwọn jíjó ìyà. Ọdọọdún làárọ̀ rókú, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí lọ́dọọdún níre ni. Olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Bùsáyọ̀ ọmọ Bọ́láńlé ló ní fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjìrì. Ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.